finka with you finiwa. Ogboni. Ogboni ni. Abo ti dagba to. Won ni oba to ma mi rin su ko ti je. Ojojumo ni yo ndu ati mu. Obe nti ati se. Ti no hun de ni o le sala ima le boyi. Obe hun de ni o tun bi. I'm going to go to the house. Olowo na be ku dari o.